ohun rere kúkú ni ká rántí ọjọ́ tá a bí ni sáyé. Tá a bá rántí ọjọ́ tá a bíyàn sáyé, ohun ńlá gan ló jẹ́. Ìtùnú aya Adépọ̀jù ló ń ṣọjọ́ ìbí, aya Olúwaṣínà Ayọ̀mí gan ló ń ṣayọ̀ oríkádùn rẹ̀. Obìnrin àtàtà láwùjọ obìnrin gan ni mò ń wí, aya olóríire gan ni mò ń sọ nípa rẹ̀ náà. Ìtùnú happy birthday to you, kẹ́ pẹ́ láyé. Igúnnugún gan kì í kú léwe, àkàlàmàgbò wọn gbọ́dọ̀ wá ti lóṣù. Màámi ẹ ò lè tètè kú, mo ti rójú ọ̀la lójú ẹ̀yìn. Àṣe ṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe baálé ọrọ̀. Ẹ ti rọ́dún èyí, ìwòye àmọ́dún káwá bá yín yọ̀ fáyọ̀ náà ní lọ́lá Ọlọ́run ọba. Ìtùnú aya Adépọ̀jù, ikú tó yáwó nípa yín o, ẹ ṣàmìkẹ́ ẹgbẹ́ tó àmì mi. Ọdọọdún ni Ṣàpérúwé, ọdọọdún lè rù wá wà. Ọdọọdún báyìí ni pèrègún yọ tiẹ̀ lákọ̀tún nínú owó, nínú ire gbogbo ni kẹ́ ẹ máa rántí ọjọ́ tá a bí yín sáyé o. Aya Olúwaṣínà Ayọ̀mí o, Ìtùnú Olúwa o, ẹ ní bí ìwà kankan mọ̀ bànújẹ́ láyé tẹ̀ ẹ̀ wá ẹ̀ máa ṣàmì àṣẹ. Ẹ ní dológo àná, ọmọ Adéṣopé, ọmọ bàbá dáadáa. Èdùmàrè níjẹ́ ká ẹ kánjú kó ẹ máa ṣàmì àṣẹ. Ayé ò ní fi balùwẹ̀ ṣòro fún yín, ẹ máa ṣàmì àṣẹ. Kókókó la bókun, kókókó la rọ̀tá le. Òjòjò kì í ṣajẹ́kájẹ́ má lè nọ́jà. Ẹ ní ṣàìsàn láyé tẹ́ ẹ wá, inú ire gbogbo ni kẹ́ ẹ ti máa rántí ọjọ́ tá a bí yín sáyé. Ìdùnnú òun ayọ̀ ni kó máa wà láyà yín gbọ̀gbọ́ kan lọ́lá Ọlọ́run ọba. Ìtùnú aya Adépọ̀jù àṣẹ ìṣàmọ́dún nínú ire gbogbo pẹ̀lú ayọ̀ àtòun àlàáfíà. Ẹ̀yà ẹ̀jẹ̀ ń bá yín délé bàbá tó bí yín lọ́mọ. Ìdèrè sùúrù ní ọkọ̀ olùbàtàbàtà. Ǹlẹ́ o ọmọ lọ́lọ́sọ̀, ǹlẹ́ ọmọ alágbára lọ́lọ́rú, wọ́n kí ọ nílé bàbá rẹ tó gbé bí ọlọ́mọ. Ìdèrè sùúrù ọkọ̀ olùbàtàbàtà. Ẹ ǹlẹ́ ọmọ sọgbódilé o, ọmọ sàkìtàndọ́jà, ọmọ asọ̀gbẹ́dìgbòrò ni wọ́n kí yín lé bàbá tó bí yín lọ́mọ. Ìdèrè sùúrù ọkọ̀ ìlú bàǹtàbàǹtà, mo kí yín. Ẹ ǹlẹ́ o ọmọ lọ́lọ́sọ̀, ọmọ alágbàlọ̀ lọ́lọ́rú ni wọ́n kí yín lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ lọ kí n tó lọ, kọ́ lọ́lọ́ má bàa gbọ́lọ́ lọ́wọ́ lọ. Àṣe ṣàmọ́dún nínú ire gbogbo. Màmá ẹ ti rọ́dún èyí, nínú owó láńlá lẹ́ṣẹ̀ tẹ̀mí. Ọmọ tẹ́ ẹ bí ò ní kánjú kú, ọkọ tẹ́ ẹ ní ò ní kánjú kú, ẹ máa ṣàmì àṣẹ. Ọmọ Adéṣopé o, àṣe ṣàmọ́dún nínú ọlá ńlá. Ẹ ní fìgbà kọ́kọ́ máa padà sáyé dá lọ́lọ́ Ọlọ́run ba, ẹ ò lè jáyé wẹ́yìn. Ìtùnú o, ire gbogbo ni kó máa kalẹ̀ sọ́ọ̀dẹ̀ tiẹ̀ lọ́lọ́ Ọlọ́run ba, aya olóríire. Aya Olúwaṣínà Ayọ̀mí o, mo bá ọyọ̀ mo bá ọjọ́ torí pé ọjọ́ ò ní ṣojú ẹ. Ọmọ Ìdèrè sùúrù ọkọ̀ ìlú bàǹtàbàǹtà, mo kí ọ. Àṣe ṣàmọ́dún nínú ire gbogbo màámi, kó jẹ́ kẹ́ ẹ pẹ́ lọ́kọ́ ní kété pẹ̀lú ìrọ̀rùn. Kìnìún akéwì ló ń kí yín, akọ́nimọ̀ Ìbàràpá ló wí pé ire gbogbo ni kó kalẹ̀ sọ́ọ̀dẹ̀.